Aleluya. Am I the cat in Am I the baby? It delay you by one. It did to Danny. Lord God, Jesus, our Doria, no bear. Tori, I may ye near. Timon only so it did you bear. Don't pay the Yorubani fanakula. O digbeyin ko lo ko to lo ye o olokuada we ekale ekojo meta adesaya taiwo wara anugba oladi pupo dada aye oni pa yin lekun busi God bless you omotayo ayola yami erogolo ori yin oni buru Busi Kaleo, God bless you. Era anuba. Nitori Olorun to ni majemu. Eni to ni agbara lowo. Eni ti gbogbo aye nbo. Ayin adupe fun nitori ti o seun. Nitori ti anu re duro. Eri pe oro ti ni bi efe bi awada o la se fe se taju ogun bayo fara anuba adoni dayo aye oni pa yin e ni ri ko mo o olorun oni ma jemu Yo mu majemu re senu aye gbogbo. Hallelujah. Adupe lowo Olorun lekan si nitori ti o seun. Nitori ti anu re duro. Se. Ah, mami ma tu de. E o ni ku fo tayo. Aye o ni pa yin o. Adele joke giwa e oni sonu lori akabasogo mami ma today anti mi booking ko salafia lo wa e ka bo mo akori teni ni mo pe ni olowo ogbo ti sile ku fole Odu yo ti o dale. Awon o dale le Yoruba. Ki lo de. Tanwe inyan o. Ti inyan ba nso ori. Tan ma nduro de ori won. Be awon na fe gba. Beni mami o ko si ba won eta se yen se lagbara to a ma bori won awon eta se na la fe soro tori pe eni mani ni se ni ki lo de to ba je pe won eyan ba ti sore tan ma joko ti ore won mo ti so si waju mo ni ta o ba bara ile eni wi Eni to wa ni ta o le ma pa aburu. Ibi akoko ni pe ejo o awon ma ko re kan gba ta wa kekere. Busi, what do you mean? Knows me. Noise me, Abby. Not okay, not me. I didn't understand. I call you back. Juliana, Abby. God bless you.
Okay, and you let one be a sejari. Kilo de tiny yoba. Te bati sore. Te man loki, te man joko ti ori te si. Why? Hola, good evening, man. E da oro yi sita tori pe pepeye ma pon mo lale yi agbo laye ma le ayo ayo ni pa yin o e ma ba mi love e ma like e ri pe mi ki awon eyan pupo lale sugbon mo fe bere bere kan lowo wa. Ki lo de tan won eniyan fa nso wi pe ajo bere ni awala koko bere awala koko si bayi awala koko si bayi eyin le kekede ki lo de eniyan ma ni fada yomi to bere redeem ti adeboye o ran ti e mo abeyan ko abi ko lawon omo Baba fada yo mite ba wo dada omo marun lo bi. Where is the very grand of Father Yomi? Father Yomi ta n pariwo le ni to ni redeem yen. Nibo ni very grand ye wa? Can you find it? Who know the place? Ka ba so pe won lo ju flower. Bi redeem se to bi to, won lo ju flower. Sibi ni very e. Ka ti yen na fi hon na. Where is the very grand? Mo fa me ye mo me ye bo la ko ni o. O se ni ti o ni kan la le. Ma kan lo di ida oloju meji ni mo gbe wa la le. O se ni ti o ni sa. E wo atan. Nigba ti atan o ti di atan ninu igbo atan ibe na ma ru oku fada yomi lo. Go investigate. Where is the place? Ni boni le yen wa? Is that a cemetery? Se cemetery ni. Ka ma se bi ibitan si ayo babalola si aribe. Ibitan si kere pe Oshova ibitan si siari. Atawon janke janke. Awon omo fada yomi o ma te ba ti adeboye pe ise baba wa ni awa la se debe emi o so tinu bibeli o tabani eni itan to ti pe story ni pastor so fun wa o li so fun wa. That is why I'm not going to the inside the Bible this night, but mo so iti ele sare wa te de sare gogu. But Lenny, mama ye bombi kan. Do you even remember Father Yomi a day? Kan ma so pe baba idoku e ja ma se remembrance. But dare to fa wahala yi le. Oro dare omo Adeboye to wa di pe gbogbo yin gba bi eni gbagba oti te nbu pe en sade gbo obuyan e je ko lo bebe e won ti ba bebe te wa nsoso ku so lenu eyin oniradara da oro nbo fun yin bayo mo fe yo oro lara yin lale te ba simi e ti setan lati jegba ki se ogba ti owo aye o ki se ogba ti owo mi bi ko se owo igba eledumare mo ti so fun yin. Mo ni en to ba fe duo ko duo e to ba de ni duo abuku lo ma kan yo parun tiran tiran ni mami a o fe nu se o mi sinu awon adi traitor abi ki le npe won ta ma bo sori Facebook tori pe Olorun sai Olorun ti fun wa lo pe adupe o tori eyin kan le kowo fun eni to da Facebook le to fi da le to ye yin onira dara da kan ti o ti e lopolo te ni la kaye te pera yin lobirin te pera yin te kan se dara da
e sore tan e lo soti nitori pe ta ba soro eniyan mami ko gidandan ki apologize lowo eyan okay emi ti mo soro mi apologize lowo eyan iwo wa lo gbeyin olohun apologize which can apologize is that alawon eyan se bi en tun be won leyin se n fa wa si waju abe mu wa lo emu se n te wa seyin abe n fa wa lo si waju kilo de te sokun mama lu te fa lese te ge o sare ikan mokun waju ikan mokun leyin ke ba mu malu lo e ma enikan ma mokun waju enikan ma mokun leyin te n to mu waju to ba ti ri pe o sare bo ju en to wa leyin a ma fa kilo de te wa so yoruba nation te wa mokun re lowo leyin te mu ni waju te wa fa bayi se ma pe oro tete mu sere yi o ti koja ipi ati ma je mu yin ni abe fe te ni oro to wa nle ti koja ti o ti koja igboho o ti koja koiki o ti koja awon te nfoju wo yen eyan kan ni bere itedo Dafidu lo pinu o fe kole fọlọrun ṣùgbọ́n wọ́n ní o kò lè kọ́ ọmọ rẹ̀ ló wá kọ́ o yorùbá tá a sọ̀rọ̀ ẹ̀ ìjẹ́ ẹ̀bí awólọ́wọ̀ náà ti sọ ń pa ẹ̀rí Bọ́lá Ìgè náà sọ ń pa ẹ̀rí náà àbí ṣé Fẹlá ò fi kọrin nínú ẹ̀ àìmọye Gbẹ̀ngà Adébóyè náà sọ tiẹ̀ àwọn dàlẹ́ni ètò bá ṣe lẹ̀ la máa ròyìn ọba tó jẹ tìlú tò orúkọ rẹ̀ ò lè parẹ́ ètò jẹ tìlú bàjẹ́ orúkọ rẹ̀ ò lè pàjẹ́ tẹ́ ẹ bá rántí ikú gà ẹ ó máa ṣe rere ẹgbẹ́ family issue ẹgbẹ́ kúrò lórí ọ̀rọ̀ administrator ẹgbẹ́ kúrò lórí ọ̀rọ̀ Yorùbá nation I don't want to hear anything pertaining family issue mami wíwà tí mo wá síbí torí ẹ̀jẹ̀ wo ènìyàn tí ó ti sùn nínú olúwa ẹ wo Shuaib àbí kí lẹ ń pe ọmọ yẹn tí àwọn Boko Haram ti gbé this is 18 years ago because kò gbà pé ò fẹ́ ṣe muslim ó jẹ́ kristẹni náà ò máa ṣe fílẹ̀ tó bá jọmọ tiẹ̀ ṣé wàá máa sọ stupid ignorant story à ń pẹ́ yín kéke a wà lórílẹ̀‐èdè nàìjíríà à ń jẹ̀yà wọ́n lù wá wọ́n tẹ́tí àgàsì sí wa lójú but ẹ wà nílùú òkè òkun all of you are saying jargons you know say e ma ti bere kini kan labe kini kan e ma ti bere kini kan tan aran yin ni se ke lo ma be eyan gbogbo eyan tan wa administrator ba ti bu ejo to ba le dogun ko dogun we are ready for it awa o kuro lori le de baba wa awa nbe awa o gbokere ma soro awa ninu ilu ina ni ko iki te n bu te n soro eyin na te lo n bu yin o ma fi ibi tó ń gbélé o ma wá bí ẹyin ò ṣe tẹ̀lé wá kẹlẹ́ ẹ̀yin lẹ kọ́kọ́ bẹ̀rẹ̀ ẹ̀yin olówó ogbó tẹ̀ ń sílẹ̀ kò fólè tẹ̀ ń sọ pé ẹni ọwọ́ tó ń fún yín lóúnjẹ ẹ pẹ̀lẹ́ ẹ má fún wọn lóúnjẹ àwọn ẹni onírádàrà dá ẹ má fi family issue ti yín tẹ ẹ bá jọ ń búra yín tẹ ẹ gbọ́rọ̀ síra yín lẹ́nu ẹ gbé sábẹ́ aṣọ Paul yes o Paul olótú Paul yes o tó tilé oge tó ge jẹ stopping rubbish stopping bullying stopping embarrassment.
àwọn tí à ń bá fà á wọ́n ju àwọn tí ẹ̀ ń bá sọ̀rọ̀ yẹn lọ. ṣùgbọ́n tẹ bá rí ìrìn àjò tí àwọn ènìyàn rìn kò kí tẹ̀yìn ń fi sẹ́nu ẹ̀ gbọ́ngbègbò tẹ̀yìn ń fi sẹ́nu ẹ̀ ṣé ẹ mọ tí wọ́n ń tẹ́rí sí lórílẹ̀ yìí. Àti ní ẹ má bú wọn o, àti ní ẹ má ṣègbà o, àti ní ẹ má bú wọn o, àti ní ẹ má tá a bá bú wọn báwo ni iye wọn ṣe fẹ́ sí. Mami, are you a Christian or a Muslim? Kó o lọ tó bá jẹ́ Christian lọ ka Bíbélì ẹ nígbà tí Israẹli fẹ́ jáde ṣé ó bójú bọ̀rọ̀ kúrò lọ́wọ́ Farao. Ọba kan ló jẹ tó mọ Joseph. I will send it to you, sir. God bless you. Number now, lele, bayo le copy it. Adunibada, Busi, Adunidayo, Tebaba Ambe, a copy number if you want. 081-37-05-25-82. 081-37-05-25-82. 82. Ona niyan e ba mi tesita fun rapport olotu. Eni lati se la kaye. Awon ti wa kan won bu won awon kini kan tara yin o ba ye de losun. E losun, e lo se wo. Ka ba le mo pe who be you? Please. Am I take pay me by you? Hello, mommy. Mobile, mommy. Make bring him. Mo gbọ́ yín mọ̀. Ẹ ṣe mọ̀. Mo dúpẹ́ lọ́wọ́ àwọn mọ́mì mi, àdúà mi lọ́pa Kristẹni. Ẹ ti tú rí àdúà náà ń ṣe fún mi nù. Ọlọ́run ò fọ́rọ̀ alábòsí. Ṣèbí Kristẹni lẹ pera yín. Mo mẹ́yẹ́bọ̀ ni o. Ẹrù ìjà ò bà mí. Ó yẹ kẹ́ ẹ ti mọ̀ pé wòlíì yín ó gbá lórí mi bí iyẹ̀pẹ̀ ni. Torí pé mo ti sọ fún yín pé jíjáde mi sí ayé yìí. Me, I'm not here to fighting for anybody. But mo first stop gbogbo rubbish ten se. Mi wa nbi lati bully anybody. Sugbon mo wa nbi lati buy anybody to ba fe ye ko jegba. Won ran won kan se, won ni awon kan laso adua, awon kan o sa laso adua. Ina fe jo yin pelu aso adua yin danu ni. E ro ba sere nbi ni. We are not sere nbi. God bless you, sir. Sere nbi. Inta gbe dani o gbona lelelele ni. O gbona o hot. Eni ka ma bu won. To ba jo mo ti ye na paje. Ọmọ tiẹ̀ náà fi ń bọ̀rí, ọmọ tiẹ̀ náà ń gé tán là nínú tán kò fún ẹ̀ síta. Ìwọ olórí burúkú aláṣọ àdúà, ó ní máa sọ̀sọ̀kúsọ lẹ́nu. I'm not collecting anything from anybody. Ẹ wá bọ́ta, ṣé ìwọ lè rán mi bọ́ta, ṣé ìwọ lè rán mi bọ́ta, ṣé ń sí èrè ni.
abori yin ti daru ni ana won yan ni wa lara e soro ori buruku e wa wo titi e wa wo gbogbo adugbo won pa gbogbo eje won ko billions won ko trillion e ri awon yen bu eni ko iki e no soro si Adeboye. Who is Adeboye? Take his say niyan Adeboye ni e yi se soro solorun e se soro si Jesu e yan challenge olorun amo shun eleran ala eyan ti kan ma sele si to ma ke yes to ma soro di solorun olorun de to ri epa e wa ni e lo nbe baba who is baba ori baba daru ni who is baba baba to ra fly jet te bi pa won ma joy yi oro nbo nbe o won ti ran yin leti lati bere baba ki dayo mi yen first born here second born here obirin la won mejeje o the third born okunrin mi o fe daruko won we are there e lo wo won e wo wo lo wo structure won e lo wo structure Adeboye se bi nigba lo wo photo a ma gbe copy ko mun se ma gbe kini kan wa ma oh o dun mi mo le ma le play eleni I will try to play it tomorrow mo soro la kan pe e lo si atan nibo ni won si father your mission nibo na si father your mission any to ba my story yen ko come out on here now and come and tell us the story se gute meta na sisi abi tire abi camp e so e da mi lohun abondo so ndo na lo sisi ile ti father yomi to fun Adeboye lojo kinana bawo ni le en se ri leni se bo fa awon omo marun yen se bo fa awon lowo ama Adeboye bi tegbon taburu so se won bi tegbon taburu awon melo lo wa outside country ninu won mami ma like e ma love we olohun ti ninu inu ile oni dajo ti se 419 ti alaso aduwa tan na to se kiri to lo nkole to lo nko mo sasaku re abi kini kan kiti kokoro ti ko okun ohun keke me jeun lori re be awon eyan suku jo nigba covid-19 oyu on fun ogun state lowo njo ko won ma redeem se gba titi ko ma pin apo rice fun won have you declared that university in Ebonu so school to ko si Ebonu nigba to jo ni sunday kan na ni o se declare sinu paper se eni keni gbo npa e omo re ku aje kelana omo kule ni omo re ku so omo re je president ni aboje gomina tan ko national anthem ni bi oku dare o wa ni kan oni tori pe won soro si baba iwo lo nbe baba leyin oro tan ko iki so iwo ngba to lo nfe jobi kan o npedanu se bi inec office na jo yen ni ilu yibo leni se won ma jo agolopa lana se ta lo fe ku to ba oni sogun ta lo fe ku ti government Nigeria oni tesi waju odo to ye ko ma yo mi loju eniyan ka ma sunkun pa won olori wa nda wa oni o fi fe lo wa nbe yen bo se tan yin je ni o tan yin je deceiving all of you because they are now coming out at support yin tokan tokan o ti o yin na ti gbagbo niyan se bi tori pe wa ni diaspora o yibo fun yin ni benefit ni because you are collecting benefits e si se so se flu se se to ye ke ma se niyan ke ma gbe po egbe yin eyan ma lo si camp e ma dago slow le sibe what is the benefit of for everybody kini benefit ti won ri je ni nbe
all over Yoruba. The first person that go call it pe Baba Nation. Ni Africa, ni Nigeria, o na de boye. But ki la geni la re. A fi ro iro iro iro. O ko wo so ti to fun wa. Iwo alaso adua, o wa lanu re paka. O wa nbuke o ki. Tan ba ran e wa o so pe o ma seje. O ma kudo ma renu. Oro eleyin o ki se oro gboko gboko tan gboko ara yin ma sabodu abi awon ki le npe. Awon eni ada awon yin ori ada ada tan si katiri. Oro Yoruba ni san leleyi. Ego. Oro Yoruba ni san leleyi. Emi o si ninu awon a ma fe busola tori pe e ma je e ma kagba ko Olorun ni. Kan fi Olorun le o. Kan fi Olorun le o. Kan fi Olorun le o. Kan fi ta lo di e Olorun. To ba ma ko iki to megban re ki lo kan wa pelu yen ko iki o ja fun ebi e se ko iki so o soro npa ebi e abon soro nipa aye e se iwo nikan lo ma kokko fun lowo nje te ba te pe wa fun lowo nje na to de nba san bill e nbi to ti wa se aba iwo lo wa ko wa to ku e te ba ti gbogbo wa lo to lo gbogbo wa lo to ni gbogbo wa na soro si gbogbo wa yes nice word. And about the bubble one abu. You didn't need to go and apologize with anybody. Tori wa apologize, see wa. Abori yi kuni. Di dingini ni ba tank pa won mani leki to get. She to no bubosita to apologize. Abi sa wo lubosita o apologize. Abi kina wen yang wen yi soti o dule no. Inja Buhari bo sita nigba ti wakili npa won eyan ti won gbe won eyan ni gangan ti won pa boyede abi ijo wo lori Buhari ko so sita pe Yoruba I'm so sorry for what is happening won pe won hip hop won pe won ni criminal won pe won ni odaluru sugbon won o le pe Fulani yes man won o le pe won ni terrorists wo wa pa sama lenu ti e wo obirin radara dai pe ti bata ba tin re la leju to ti lenu ti e bata nro la roju eyan ti nbe leyan fa 1000 na ma npe e o mo itan ma npe ti woli ni ko iki ti wo wo yen se o didi eyan kan ni wo pe ni o so nbe leyin re aje nbe leyin re woli afa pasito alujanu tinu ile tinu oke se ko iki teyin mo nigba ye ko so na le ro pe se nwo white lion e ma bi white lion chenche a pa yin je yan mo yan mo ni lai soro re gan ohun e gan ti gbe yin mi te ni 1000 aje e to mi emi bi odun omo fun mi ni mo so be e lo wa die dada e pe wole e ni ija ti ma se dada to ba soro si yin abo se kan e meni te le fejo re sun to ba wa gba to wo anko e pe wole e ba soro ko se ni to koja ibawi eyin lele eyin le mara yin te le bara yin wi te wa tun degree sara yin lori online iwo tan pe la laso ado emi o mo eri o sugbon I give you warning ko ma ba te ko ma ba follow ju o ma pa foju la wa sugbon ma wa so fun e pe nkan ti agba fi je to be labe ewe awa la ni lowo tan ba ran e wa lo to se je tan ba ran e wa lo to se je iwo aten to ran e to kan e le ma wa sita ke ma wa ma se dada e pe ra yin eyin lagba blogger agba talkative rada rada le se na te ba lowo yin sapo yin awa o toro je lawo yin agutan o je labe geresi ni ise owo wa to wa je e ti e ma bo e wa ba wa terisi when you are spending your money gbogbo owo te ti wa na what is the result gbogbo abele te ti mo awon eyan te ti mo gbogbo background te ti se what is the whatness e na bo won yan won se kini kan Gani Adams Gani Adams to so pe o ti support yin latojo e se o pa o teyin je se bi mo so fun yin po teyin je pe ma gbo kan le lati gba yen kilo tu so mami ma like e ma love e ma like oro to wa nbi ba ma love e
ìwọ rò pé kíkéré labẹ́rẹ́ màkéré kì í máa ṣe mímí fàdíyẹ. Ṣé nígbà tí wọ́n bá wá kún fún yín lówó tẹ́ ẹ wá frustrate kò í kì yẹn kó wá stop àbí? Kò í kì ò lè stop. Gbogbo ẹnu ni mo fi sọ. Kò lè stop. Ẹ bèrè lọ́wọ́ ẹ̀ bóyá àtijọ́ bọ́wọ́ rí. Àkà ti sọ̀rọ̀ rí ni. But kò lè stop. Mo mọ inú yín, mo mọ ètò pọ̀ jù nínú yín tó jẹ́ pé ẹnu lẹ níbi ìta jàkàrà. Ẹnu lẹ ní. Ká ti sọ pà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  tó bá délẹ̀ ẹ́sà. Àyàmáyà máa wọn kanú yín tó sọ pé tó bá mú Sunday Igbòho lénìí àwọn ò ní sọ̀rọ̀ mọ́ láéláé. A mọ̀ wọ́n. Mo ti sọ fún yín mo ní adistrétọ̀ yìí àbí àwọn nǹkan tẹ gbogbo nǹkan ẹ̀ ń ṣe yìí àti rí nǹkan kan bẹ̀lẹ̀ ń wá nítẹ̀rẹ̀ tí ń retí yẹn ẹ rò pé ó máa yá kíákíá ni pé kó dọ̀là kan ti ní Yorùbá nation ti dúró kẹ wá máa pàtàn owó tẹ ẹ ná kẹ máa pàtàn ọlá tẹ ẹ ní kẹ máa pàtàn nǹkan tẹ ẹ ti kó jọ ń bẹ̀ kẹ máa sọ pé ilẹ̀ yẹ ní president kí ló ṣe yín ibo lẹ ti dé. Ara tá à ń sọ náà nìyẹn mo ń sọ níjẹta mọ ẹ pé ìjà ò tí ìtánṣẹ bẹrẹ ni torí pé tá a bá parí ogun Fulani tí ilẹ Yorùbá nation bá lọ ẹ sì tún máa fèsì ti Ibo kí bẹ́ẹ̀ fẹ́ fèsì ẹ lélẹ̀ ẹ̀yin Judas Iscariot wọ̀nyí ẹ̀yin ni Judas Iscariot àfihàn tá a bá gba Yorùbá yí Yorùbá nation ọ̀hún náà ṣá a fẹ́ lé ẹ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ẹnu yín náà a lè lé ẹ̀ náà ọ̀hún. Tó o bá dá sí mọ́ tó ọkọ̀ wọ́n ní bọ́kọ̀ kan ò réjì rìn ẹgbẹgbẹ̀rún rẹ̀ á lọ. Ẹ wá rí táìtù sọ káwọn èèyàn bá lè lọ́wọ́ ṣó yẹn ẹ wá ní Sunday Igbòho ó lé kò ìkì kúrò ń lé orí yín ti dàrú. Torí mi lè pè yín lásìwèrè orí yín ti dàrú. Because ara ẹ tí ò yá ẹ tí ń bá tún bẹ́ẹ̀ fi kún díẹ̀ ni ṣùgbọ́n lórúkọ Jésù Ọlọ́run abá mi dáwọ́lé ẹ ìwòsàn pípé á wọnú ayé rẹ. O ní sórí gbé àìmọ̀kànmọ̀kàn yín ni because ẹ máa ń ṣe some mistakes sometimes. Ṣé ẹ mọ̀ pé ìyábọ̀ òjò tó sọ pé iṣẹ́ ayé lòun ń ṣe? Ẹ mọ̀ pé gbogbo ayé oṣù ayé àjẹ ayé ẹlẹ́bọ lóògùn adáhùn ṣe ètí ń gbé nínú ilẹ̀ ètí ń gbé nínú omi ètí ń gbé nínú òkè ètí ń gbé nínú ìsàlẹ̀ ilẹ̀ ètí ń bátẹ́gùn rìn gbogbo ẹ̀ ló wà ń bí kí ni ẹ tiẹ̀ fi ń sọ̀rọ̀ yìí gan-an. Ṣé ẹ mọ̀ pé ohun tẹ́ ẹ fi ń sọ̀rọ̀ yìí tèmi àti ẹ tẹ́ gbogbo ayé fi ń wọ mi kí lẹ́ fi ṣé débẹ̀? Màá sọ fún yín lénìí fóònù tẹ́ ń lò yìí ibo náà ti rí. Ẹ máa dragon àbí kílẹ̀ pé bí èṣù mọ̀rẹ̀ ejò láńlá àwọn náà ni mercury àwọn náà ni agbára tán fi ń ṣe fóònù yìí lọ́wọ́ àdóṣì ni inú wọn ló wà tán bá pa wọn kì í rí i gbé. Tó o bá wọ àṣírí máa bọ̀ máa tú àṣírí fún ẹ o tí ì máa ṣírí ayé ni and I will tell you. Torí pé mo ti máa sọ fún yín mo gbọ́ ohun tí eku wí mo gbọ́ tẹ́kẹ̀ já ń wí mo gbọ́ ohun tí igi wí mo gbọ́ ohun tí ilẹ̀ ń sọ mo gbọ́ ohun tí omi òkun ń wí ní ìfiṣe gbéraga. Tó bá wù yín ni kẹ́ ẹ flag jù bẹ́ẹ̀ lọ ẹ flag ètò ẹ flag ẹ out èyí tí mo ti sọ ilẹ̀ yẹn ò lè kú ọ ńbẹ̀ mami máa lọ́fẹ̀ máa like ẹ. Bẹ̀rẹ̀ sí lọ́fẹ̀ máa dá lọ́fù bólẹ̀ o torí mo ti sọ̀rọ̀ tó dùn wọ́n ti bẹ̀rẹ̀ sí lọ rìpọ́ọ̀tù. Àwọn olówó ọ̀kẹ́ mo ti sọ fún yín Yusuf Babatunde Wàhárà Anúgbà máa mi tó yìn ayé ò ní pa yín lẹ́kún. Mo sọ fún yín pé àsìkò ọdún làwà I didn't need to mi fẹ́ hurt anybody títí máa fi dé òkun ní Sunday yẹn mi ní hurt anybody. But lẹ́yìn Sunday méje tí n bá parí májẹ̀mú mi ní etí òkun tí mò ń lọ yẹn tá a bá wá padà dé ètò bá ṣe rádaràda nínú yín torí. Mami ẹ máa tẹ lọ́ọ̀fù ẹ máa tẹ láìkí wọ́n ti ń rìpọ́ọ̀tì wa. Adùnníbàdà ètí a máa gbé sórí YouTube o. Nítorí tán bá rán yín níṣẹ́ ilé ètò ṣe é jẹ́. A wá ṣeré ń bí mọ̀mí no be play play. Àwọn sójà ọlọ́pàá DSS CID
awon omo ganfe awon omo mc omo awon omo oju yoba awon omo kidan pe irolayi awon la wa n ba fa ki se eyin obirin ateyin to alaso adua bi kidan pe tori mi mo tun ma alaso adua to nje mo wa e titi ninu irin ajo igbagbo mi ori e o gbogbo to ba de ma pe ninu Jesu na ko rin so nle ko ma je pe o fe ho bo bayi pelu oro ko iki to lo gbenule tori ko iki o ba e soro ko ko fun lowo nje o fun lowo aso omo lo ma n gba awon eyan le e menu ti e mo ti ko iki e mo won eyan to ti tule ninu irin ajo to n lo yi ka mo te wa gba ile yoruba yi mami o je ki iye gbogbo eniyan o si to ba pada olopa le ni ta tele e mo boye ma se eyan basubasu sugbon ni si awon gan o le se be ko to se kete bo ba ti mu phone ba olopa ma sa lo ni ko iki je ki gbogbo eniyan o je ki eti won si o je ki iye won si gbogbo soro soro mo dupe lowo yin e ku ise takun takun e wo gbogbo ona e ma pariwo tele won o ni yi pada ṣugbọn be se n bu won okan won o bale tebu ounje won e n da awo won nu e jan simi mami ma love e ma like e e jan simi tori pe oro yin se kini o n sise takun takun bi adua si n sise agbara ti o ba je be ni Fulani ati tawa won ati pon mu eran wa won ati ma fi papata lori gba e wo bi awon gomina wa won ko ti o ba je ni won ati sign iwe to je pe shut up your mouth aw ni le soro his speech ta so e wo won gomina le ni bayi gbogbo won pariwo bon se pariwo restructuring na pariwo lowo mo de igbagbo pe nigba to ba ya ta ba je sinmi restructuring ma di pe awon na nlo e wo gbadja mi amila o ma le le yoruba ohun ati senate president won wa blame awon gomina ile yoruba pe kilo le tan so pe awon wa restructuring ohun ko na tun jo pohun po iya asiri ti fe tu ti o ba je yin soro soro yi na won o fe gba mo si won ti ni e ja yo buhari tebi ta ba da yo asiri atu a o si won olorun ti dede won ru pdp ati apc won ti parapo won na fe impeach were danu won ti fi japa eta ti o ba je won soro soro yi ti o je ko iki ni o je n fokan bale ti o je sunday gbogbo ni o je ti o je baba kitoye se won lo ka iyawo omo ti e male tori o soro pe o le da bi ko iki ibeji to lo bi lo ko won jade ka won na wa soro nigeria oya ti Fulani ba ji won pe to tan 10 million 20 million so o ti gbe 100 billion fun ko iki ni to wa soro ọrun ti da wọn lederu ọrọ wọn àwọn kíndà pé òrìṣàtọ́lá lady k dara tẹni ọmọ ológo bàbá ìrẹ́pọ̀ àbí ọ̀rọ̀ pọ̀ àbí kíndà pé onírúgbọ̀n yẹ̀wùkẹ́ àti bẹ́ẹ̀ lọ bàbá èkìtì wà lẹ́kìtì tó ń frustrate wọn ń bẹ̀ mélòó lẹ́yìn rí ṣe àfẹ́bù kẹ máa bú àwọn èèyàn tán ti arrive ta ló mọ ẹ̀yìn rí taiwo bẹ́ẹ̀ ni ẹni tó bá sọ pé kò ní ṣé mọ̀ yín gbogbo the whole world ló mọ̀ kò ìkì no gbogbo the whole world ló mọ̀ pé kò ìkì no is a man ọkùnrin ni takuntakun lójú ìjà kò lóògùn kò lágbára ṣùgbọ́n ó rẹ́ndà bíbélì sọ pé èmi kò wá nípa ti àlàáfíà ó ní mo wá nípa ti ìdá ẹ lọ kà nínú Matthew 10 láti 30-something 34 sísàlẹ̀ ó ní ẹni tó fi ilé rẹ̀ sílẹ̀ tó fi àyàwó rẹ̀ sílẹ̀ tó gbé àgbélébù rẹ̀ tó fi sílẹ̀ ó ní tó tẹ̀lé ó ní òun ò rí wọn ó ní bí kò ṣe ẹni tó fi ẹ̀mí ẹ̀ lélẹ̀ yes what are you talking about
oh the fi boya London ba America to waye oh the fi le ko ma bo Nigeria ko wa ba wa jagun tan jambi. You think it is easy ko ki wa nu le ni badan won de ru ojo ibon kale mami oh the moment e ko wa wa sibe e mo mo yin ko wa sibe. On our way going, on our way coming from Abeokuta this afternoon. E ma route to sele nbe yin. E lo was na to gate yen laaro trailer to gbe container lo jabo sinu bridge omi yen. So na da ni trailer to gbe container. Se bi oja awon kan lo wa nu e. E wo bi go slow se mu everybody. To tun je pe boya olude odun tu wa nta niyan o. Ona Abeokuta laaro ita nbo lati Abeokuta akoja oku die ka de bi awon re safety yen. Ati koja wa simi sibi mo fe ran ibi ki loruko afowowa village se ni se la won were da malu ti malu dede jatiti ti pa to yawo to je kikiti pa pa malu jejeje to yawo kekere nu koloko lu awon omo lomo tan tona oko baba won bo opelope olorun ti pa yan ba pa won danu. Baba oro irepo e se jare Adekemi wara anugba aropo ire yes o fi ile afi ati ofin e ile bi to tin gbadun ibi to tin muti to tin de o lo kini seyin kilo seyin na to je pe owo ofo te le ni e ma to ye ke fi se te ba lowo te ma nkan te ye ke fi se awon alaini baba alaini ya po nbi awon alumanjeri po Nigeria ko wa ma bo won tori pe o ba fowo re tun administrator se awon yan odidi eyan lo punishment se be yan ni synagogue be ba se buto e mo ye trailer onje to nko fun awon yan ni ebeyan ni sinagogu be se buto pe o sogun ni o tendi ni o sugbo o si n ba won yan na o don je melo ni redeem se ru e baba adebuye tan gbe da yen o de melo lo se be ko you can cut me I know what I'm saying e melo la adebuye se ru e awon melo lo empower abi se sinagogu abi kilo ruko titi Joshua se ki sama Nigeria ni country mi wa to je pe ohun atawon president won jo soro lenu ko enu ni bola deboye fe wole ni ti o wo e melo lo empower wa en ko wo je ni en gbowo ida mewa en gbowo re en bring wo se yan e fe ra flight jet e ra power jet kiri. Kini kubu yi kini Adeboye ki lo so fun oku kuteyi nigba ti kuteyi to ja ninu aeroplane crash kuteyi to nba Dangote fa ni Latifa tere to nko sugar wole go investigate that woman she is from Ondo state Ondo township kuteyi loruko ya yen Mrs. Kuteyi go ask for Kuteyi family. I'm so sorry to mention that name, so I'm sorry for that. But oro lo boro debe mi o bu won o iya yen sugar gbogbo nkan lo import wole ohun lo ntaku Dangote iya yen lo ra si ohun lo ra basita lona ilorin sugar land yen ti dan gbe fi gbereke to lohun fe ma manufacture sugar Saint Louis yen ni Nigeria pe a o ni ma import Saint Louis ma e padanu na ni abi ki se mo redeem abi ki se mo redeem lo bere lowo Dangote ati Abasanjo pe ta lo pa Kuteyi Mrs. Kuteyi go ask Obasanjo and Dangote e ma simi le o e ma simi le ni Yoruba yi o e ma simi le o Yoruba ani fi ara wa e ma simi le o Adeboye kini Adeboye so lori Kuteyi se ko ni ipa ti Kuteyi to ko ninu redeem ni moye le Mrs. Kuteyi to wa ninu redeem camp ni. What Adeboye said about Kuteyi
Femi Albert wa ara anugba. Kini, what is your benefit? How much is your money? How much do you have? Tewa, that's okay. I want to buy for you lonje. Owo ni ina ma gi owo na danu. Se awon to wa labe koiki lowo bayi. Tan magistrate fun atawon awon media, awon tan gbe camera, awon boys tan ku camera kiri. Si Igberiko. Are you the one feed them? Se wo lo fun awon boys yen lowo. Awon mo ta ma ko wo pe e ja lo le poster. We are going to have poster yesterday. I love village kan. Nigba ta debe, awon boys yen ni lati ma be pe, eh sir, te ba fe ka support Yoruba nation, we need to be giving us money every day. Bon se so fun mi niyan. I spend more than 200,000 leni. Se iwo lo fun wa lowo ni ta na. Se iwo lo fun wa lowo ta na. Mo na 200,000 leni nigba ti mo debi kan mi fe daruko abule ta de odo won iya yen mami mo yo go loju mo ni lati tu awon kan pe mi leni won le won wa lori to yi tan pe mi ti mo ni mo wa banki mo ni lati tu drive lo si banki ni lati lo se kini lati lo gba a little Tokyo have there mo gba gbogbo e jade lati lo pin fun iya yen iya kan wa nbe o sick o wa nbe hospital sita sinu village yen monika en to gbe mi lo ko gbe ika gbe ya yen a lati gbe wa se abeokuta awa testi ati testi 60,000 naira ya yen o le ko le ya gbe ki de se ko ti darugbo pupo o lo lo mo ni outside country but e mo ade mo bo mo e soro omo eni ko se ni to le send owo si pe won o je kan send owo pe dollar tan ba send dollar ta lo fe lo claim mu e eh ri yen so pe Nigeria group yin te ba tan ba send owo si wa si eh le send owo sa county dollar le ma fi send awon mala ti won sise tabo nu e awon Fulani ti won sise abo won a tu gba 10% out of your money eh ran won yen bu o pe sise fun won bu won en fun won lo nje mala o sise kankan won a de duro city won a de ma di Burundi change e lo si baga e lo si airport be ba se nbole ni airport bayi na ma ma change owo yi won a de ma yo lara owo to kode latoko yokun ohun na fi support awon x-man ni won ohun na fi support awon tan ji egbe kakiri ohun na fi ra ibon fun won ara owo ti eni nigba to ba se pe fun won so mo pe o se pe fun ara re ni iwo gangan lo nbo won eyin gangan awa gan la ran ban fun won but tori pe o send the change tete kobo en la walkie talkie en la kini kan se ko ni koiki fi nje won e jo se bi koiki se wa nbi ba yen awon organs abi kile poruko awon so dise san ni aduni bada aduni dayo mami matude e jo se aso ni koiki nwo yen abi latojo to ti ri koiki online ki lo ri lorun e Kampala tan te Yoruba nation ko lo wa nbe lo ba nile na ko wa so to wo mami jin lo ma bandi ma my guy na jin na this kind jin where I wear now you go see is this kind polo now you go see for your neck papata you go just wear that Kampala on top or wear Yoruba nation eh e wa so mo lomo e wa so di e wa so di onigberaga e wa so di omo buruku loju gbogbo awon eyan eh se fe sofo ni eh ma je gegun fun yin mo so fun yin wi wa ti mo sita woli ki jade ninu agiju o mo wa gegun fun yan abi ko sure fun yan ni o e ma munu bi mi o tori pe ketekete ta ni mo gbe omo agun tan ta ni mo gba ta leni na ta ni mo toro owo lowo yin se mo toro owo lowo yin ni ofe ni igbala eti ko yi ki se ofe ni te ba feran e fun te ba de feran keep your money it's not by force e ma baje loju awon to feran e ma soro alfansa eni to ba se ko dariji e ti o ba de le dariji ko lo bo sokun iwo alaso adua yen asiko ti to fun e o tori pe to ba lo so agbeje mowo I'm praying this afternoon mi ti malu e dada but mo ri ninu iran mi pe just like you are from Akure and I will deal with you thoroughly.
100% thoroughly. If you didn't, to o ba tete pada seyin tan ba ran e so pe o mo se je mo ti so mo ti kilo fun yin mo ni administrator to awro to igba ikeyin ta nlo yi o ti difi agbara wo o igba ikeyin ta nlo yi o ti digba kara wo o ma mi keti e ma ka le mo e ra anu gba mo le o ye wa da igbo igba ikeyin yi o je kini o ti di fagbara wo anti mi wole ba mi send e si ori line keji yen yi mo ga mi seto nawo an ba mi send e ori keji yen di mi yi mo ga mi seto nawo amo online samsung gba ni kale Honey. That is why gbogbo kan ti en se e ma se pelu pakaye okay sir o da ro sir pa pe yin ti ba se tan e je ka se pelu lakaye e je te ti ye yin o ba si ma si yin niye ibi to ye ke soro si e soro sibe e n dupo won eyan eyin na le de ma pe ra yin ni woli e le ma pe ra yin ni ranse olorun e ma ma gban ri bi iseketu e ma awon ewe ke feed ta ma gban laye atijo ta ma fi se bebi yen se e mo ama pe gban laye atijo ko si bebi won o ni bebi won a lo wu feed nigba ta won aburo mi nigba ta won kekere nigba ta ro wo ra bebi e mo pe awon kan wa won ma ra bebi onirun fun won awon bebi ti tan ma ni hun yen be ni o I'm from Ondo Ondo township gangan ni omo mula meji se yo lori ogun le mi o gbodo peru ogun ta le ni na nigba yen ko si bebi onirun ko sowo tan ma fi ra fun won awon aburo mi a lo wu ma lo ba won wu fit ma wa fo yo ibi irun e nyarin nyan abi kile ma npe yoba ma wa fi ko mu ya irun e bayi ma ya ma gbon ye pe ko ma fo o ma funfun atose soda ma fo o na ma ma gbe sere a ma ba won ge nidi ma ba ma mu igi ati owu ton ma fi roba ton fi dirin ma di ma igi yen daada ma wa fi owu ma ba fi won raso ma kisi lorun awon a ma fi owu di lori o na ma fi n gbe ngba bi omo lanke tan ba de ti tugbe omo lanke e mo egungun baba n kabo ese maalu ngba yen an ba ti yo eran e kuro egungun yen na ma fi se bebi tan ma ma pon kakiri mami ta lo fe se yen mo ile yoruba ti baje akure ilu e na oni akeredolu wa nbe awon omo elegbe okunkun won kun gbogbo ilu yen yes ma ma fun yin ma asade ni be ga David I will send it to you sir be ma lo de wa nbe I didn't know nitori pe e kuna many things e wan dada ti o ni mi ni eni ko iki ko iki ba de boye o ti soro gbogun igboro buse igboro o ba ba de boye what is your own problem eniyan la de boye na o tori kan mo bohun ni esu teyin bu yen se yan ko lesu olorun ko lo desu o se joye olubukola gbogbo aye gbogbo awon kan gbogbo awon kan ti teyin se ti ko to je pe o riyan lara to ba lo na tekule ni lumi do lo na wo na ye gba keke magun lo itekule
lori ejo na atude lori ejo na kipo o kopa es kodo kodo egbon ni sugbon na ya kodo kodo ni ma gbeyan mo ni si osan gangan na wole gbeyan ti o ba je pe ohun ti ko ki fi ile ohun lo n deru ba won soro pe sere sere ni eyi te wa ni da school e o le wale na won from airport mo sola na bi jeta mo ni even gbogbo port wa nbe yen te ba lo si international airport me yen international tinka me from beginning tinka titi de o pe tinka mala lo wa nbe ausa lo wa nbe ko so mo yoruba to joga wa ro mo yoruba to ma ni 3 star ninu custom omo ti o ni okun o de ma ma ba 3 star wi bi eni fenu ba wi o se jai omo dan yi mo ti for mi omo dan yi omo dan yi obo oku idan yi omo jeep yen lo yi o big moto ohun elo e sobo nu dan mo omo nde sobo awe sobo rara onu kan le wa ka mure de re de do wa ka mure wa na ye nwe ka enwe ka enwe ka enwe ka kini tu menu ka enu yin o ka enu yin tenu yin o ba ka ara yin e de ko ranu danu e mejeji wa npe ra yin ehun alaso adua ati anti wa da oni dara dara da you are not and 60 years old kilo kan wa pelu 60 years old awon tan se gbe yala ya e gan wa nbe won o soro awon to ju e lo tan je yala ya e won wa nbe won o ku se baba ki to ye se gbe baba nla baba e answer me se baba ki to ye o le bi e lo mo iyawo omo baba ki to ye na lo ba ni agbo tan fe pa ma le yen tan jo gbogbo nkan ni e iyan o ma to baba ki to ye so pe ko to re pe awa la nse o awa la nse gba o se an bu baba ki to ye se beyin na le lo te n di pampa te ni baba ki to ye baba ki to ye o ye lo lori wa baba yen o de tori ti e ko so pe ohun rara wahala te dale titi te ran baba owo lowo lewon naanu ni wahala te dale titi te hun yin ti oro ibi te so kakiri to je kan mura som kuti to je kan so latoke tan so sile leni wahala te dale titi o na le fi dara yin tan fi fun abiola tan fi fun pa lewon tan fun ni poison je wahala te dale titi o na le fi pa bola ide oro buruku enu yin lo ijo wo le rin mala ko mala ki mala ma se kini afon amaye any kan so ta de nbu ina ohun lo de ohun na lo de nta wa sita a de man te nwa lowo e ohun lo loju yobo were to pera loju yobo yen nigba ti iru oba tan pe loba e wo ona oni logbo ni osogbo yen oni elebudu abi ki tan pe baba yen ohun lo ti soro to ti soro oluwo yen ki oluwo ma soro sese se ko wa ko lo sibise mbaye won jawe oye le lori abi o ti je o je ndi oro je ni le gungun ko to di oba te lo ba oni ofi fele ni o ma ko ma flag yin tugbon yin o in tan se labele o ju tinu won lo e se ni oro buruku ninu bayi te ni la kaye awon olowo ogbo ti sile ko fole e kowo ni ke get out e joko soke okun yin sibe sa wa ku awa ta wa nbi o ti ma wa lara we are facing it o de ma fowo fa won family e ma bo won ma bo nigeria ti nigeria ba ti set to ko ma bo ka ma ba ji won gbe da mi moye tani tan sile ku fole e follow wa ni YouTube o gbogbo nkan gbogbo te se yen gbogbo ti e te n dan wo gbogbo re la nri
wa lo ba deboye ko ma be e dakun e ma semi o anybody to ba ti bu anybody e ma never apologize lowo e se bi ya yin e sabodu idagba to bu oni o fife tan an gbe lo si court so wa bo ta to wa be kini rada rada te wa so ida kan le takan wa o ma jobi kan nga kilo wa te yin ejo won pa taba bagada koluko iki leni mami ogun asele nigeria to de je sunday gbo ah sere you didn't do you think we are playing here wo bibeli lo wa nbi mami agbele ni wa ma pe ta ba gbe bibeli le bibeli a ma sire aba bade be a ma sire o to mu so fun yin o tori pe igbagbo nu e gbo yin te pe ra yin pastor te yin obirin te ko ra yin kiri ti gbogbo yin se kan osun te n ko wo ba bibeli ma wa so fun e pe a wa duro lori apata ti ko se se nede ni wa soro se eyin roko ke ma do te pe ayin 60 years eroko te do eyin roko e odo ma wa so fun yin pe awa kan wa awon kan wa ta ti ri obirin lasi bayi o ti no yodu aboro pe we are here to play aro poju la se na fi so fa wa pe eh boya okunrin la wa n ba sun ni amon tan se ye agbedani ni confirm je ki so fun e agbedani confirm to ba mo so fun to ba fe josoka josaka to ba fe dechoko dechoko to ba fe poruko olorun mu dani ko ma jo e lowo to ba de jesu lo fe pe kuku me sun e dada ko ma ki eyin na eyin yoruba eyin de so le so esun die niyan bi te gbe ere sori esu okuta iye bi iye lo ka ninu bibeli ohun la fi mo esu o de gbogbon ju gbogbo yin lo tori o ni are kereke to ba je pe olohun o fi die ku si bi kan ni o ma je ma tu fun e oro olorun ati oro esu o da bi oro orun mila ati oro kila pe e tadilogun ni wo ibe mi ba yin lo si bi fa mo so fun e pe mo jade mo gbo fa mo de mo gbo fa ki se pe a gbo fa la work ifa kan o si ni para o mo gbo lohun bi oje ni mo meni ti mo gba mo fokun mo fi le awo le ti mo gba jesu ni ki so fun gbogbo yin dada ni ide ni bibeli so pe eni ko si eni keni to ba fi owo ti ohun tile to tun ye fun ijoba olorun mo mi o pada seyin iwaju ni mo nlo oruko jesu yen adabi ti mo ba moruko mi pe sugbon ti mo ba wa pe laarin 3 hours si o ba down that means mo ti dale eniyan me lo lara yin niwaju olorun e wo e ma to wa lowo yi agbenaru awa ki sakuko to gbegbe ready sori o ti kolokolo nri to npa je ina la gberu eto ba se fele fele a ma bawi eti o ba gbera si bi post to toto yo jegba lowo ta nba lo se bi baba yin tinubu mo so fun yin lojo mo lo ma danu sugbon awon alawo e awon afa e tan ti sile ku fun to ba je ko subun be lojo yin na to ba agbo sinu stroke ni se iwo ti igbagbo pe emi de nfowo so aya ki se gungun ari won ni mo wa je ki ye sugbon e sere o madam ki sere o itoju agbare toju efijin toju yin ba ri afodan awa o se awon ni woli radara da te mu ta yin o to mo so fun yin etan ba ti bi agbon ba ti gbagba laye ti o ba ni se were danu e ja jo kese bo sugbon a o ni kankan se pelu yen bi ko se pe awon enemy la fe dojuko en te ba de jolowo eran ile yoruba lowo te ba de ran wo lowo equipment to short ti mo pe keep your mouth shut e ba mi so fun won e ba mi te jade egbe nu yin dake won ti gbenu won fun pa be pan be o adan won sori kodo bi o won wo si eye o dara ko buru rara eh mo ri te ye ke ma ko fun white lion ni is white lion ti ko laba won ko iti lo nje be emi ma npe ni David tori ko sogun kan to bori e
eyin ti genu yin fun falagbafo bi opo lo se yan loju elegun si ogbodo yin lata immersive god o ti dopo lo eni ba jopo lo ti je poison ko iki yen opo lo ni asegiri si yin lara ko sin tese ese jare bu si mo dey keep them on church egbe enu yin dake e poto e pemi ti so fun te ba pe wa e oni pe lo akoko te ma kabo te fe ma kagba ko lele mo ti so fun gbogbe anybody to ba n pere ni soro soro be careful egungun be careful na express you dey go e mo ye nkan ta ti se ni Nigeria ni ile Yoruba e ma ba ye mura le ni everybody will be an enemy and wait as you walk. But you sit down and outside country there, you are now talking rubbish. Send it by everybody saying, show the possible. I want my bag any. I want my checking nickel. And you don't know. Yes, mommy, I want to say your loan. I just keep you back. And me, maybe I don't have minimum so of you. Or look, I'm in your kettle sassy. Come down back, keep when one shot. One my jig by law to me. And you bear anybody, I'm not fearing anybody. Who are them? They mean pay then anybody back to shame, a pay, a basso. Then anybody back shame, a pay. A patakpa, I let me, a general tin jalletin journal. Bi o gbele agbategun bi o gbategun agberewe ejo nla tin be lori ebe tin du koru koru kukundu ko abewe galu galu ni ogun o ma ba omo ogun abe ni gari gari bi Yoruba se winu ni to ade wa e de wa so gbogbo e de wa so gbogbo e di kini Elon, this speech in you, emi o mo yin ri o, mi o mo anybody ri o, emi o mo yan kaka ke ba wi o, mi o mo yan ri o, anybody to ba se dada se o, mi je labe anybody o, mo daduro ni o, igi daduro ni o, mo de dani kan se gbo ni o, kini o to ba bura mura mo ni a fire danu, Yoruba nation, come on lo. Yoruba nation anybody ni mo pe koda ti alaso adua te pe ina to ba pada to nsoro Yoruba nation dada to mi o ni o lo be koiki no ko kan mi sugba stop being bullying and embarrassing someone e ma embarrass ara yin mo mi fe gbo mi fe gbo na me so easy ni asiri to ntun si lowo so easy ni awonu okun awonu ile awonu osa awa gede meji aga pata ah bo gide se mi nikan awon woli la awon baba mi ninu oluwa awon amoye awon woli ti o soro tan wa nibe tan de gbadua to le eyin wa bota se e fe je ka ma tara wa lo fa kan ni olorun mu won alaso adua ma te o to ba ti se radarada rebo ma se debi to ibi to de gan lo ti ma kagbako e crop oro yen to ba de wa nbi ko ma gbo emi bi odun omo fun mi ni mo so e ma te o gbogbo aje te ba gbe mi ore o kunshin la ma mu tori doti ara ba ti san ba ohun e ma wonu le lo ni iji bayi de ki nja ko domino agbon te ba n se bullying abe n buyan e ma lo bu anybody lori administrator e to ba se yin e pe awon tan te le pe ke fe jo won sun tori pe e to ba se radarada olorun ma je mu to ni agbara lowo mana ti soju orun la to yagi ke dani
sabuku liya katalia ta lo npe tan pe omi ara o borada sabuku liya katalia loruko tan pe omi ati ara sabateli lo sakoso omi ati eje laye ai le ode ni ori ile oni buru ko lo nfe meje iye yo ya fa omi ara re ja wa gan sile le ni ile oni lanu gbeje gbogbo eyin soro soro o ati gbogbo eyin ten teka ten fe ile yoruba gbogbo bi ti won ti soro yoruba association te den dasi ten foni ten fo la yin ten fi ibukun yin ati ola yin te ni eje yin oni gbe o ara oni ni yin o ori yin oni gba bode o ile yoruba awon odu awon isese ile yoruba won oni keyin si yin o won oni fe je yin wele o e ni fowo sin omo o e gbon tan so ni won ni odale won ni o odu animi ile agbe wa o won ni ko ni gbe osika ibi aje ba nfo losan gangan e pe mi ma je yin ta je ba fo loru e pe mi ma je yin e wa ni lako lako e wa ni meta meta e wa ni meji meji e gbo ni eniyan meji oni duro meta o se wo bo ba wu ke wa mo wa nle lako o tori jọ ti okiti ogan ba jin ba ori ara re ni nje si ijo ako okuta ba wole kan jọ na lo ma wale ki lo se yin ijo ojo awara ojo ba dagbere le kisi enikan di lowo ko ma de le se fe wale ni se fe wale ni ma wale o be se wa loke si be yen ni ke wa loke o kede ma enjoy ara yin e ma se rada rada pe wa e wa bo sori kini kan eyin ye ya lowo aye ya kini kan ah tori pon bu eyan e tan ba bu won bu life ni ko si tan fe se e tan ba bu won bu ni se eyan ko ni oni ofife te bu eyan lo ni ofife na o abi ko leje rara eje ore ni fe ni eni abo gbagi won fo wele pode ti e fi ogbon pon bo hun baba wa la fi gan won soro si melo wa lara yin ninu yin ta lo to buhari ta lo to buhari ninu yin se han bo buhari ti o ba ti e gbo yoruba se won interpreter yo si nbe ta ma interpret fun lady hausa ni wa ba yin oju yobo na de wa nbe se han te si loju ni awa ekun oko fara o leleyi mi o gbese ran yin o eyin le ma won woli te ma o tori emi o mo woli awon woli radarada to ni sani sunday gbowo bu sunday bu anybody to ba fe bu anybody la pe awon to ba se normal se normal pelu won eto ba se normal a je gba a kadu ati were ara ni danu deke ja jo be sinu awe ka lo gbadua eli dani ka lo sori oke na eli ka lo wo olorun tin fi na da won adua e ro pe sere ni olorun igba ni ma si wa nbe abero e ro po olorun igba ni ti o ti koja lo ni mi ni time o but ikan ti mo mo ni pe eja jade ibi ta duro de yin si eyin te fe nu ro fo yi e ma bo Lagos State Rally an reti yin gbogbo yin an reti yin e ma bo ona sa ti si e gba visa e wa si Nigeria e je ke so kale wa rally e lo so fun MC pe ku pade wa e so fun won ba se po to e la nbo nta oko leri idi e na nleri ka lo si pade dori feed ti wa gangan niyan ati se ti gberiko mami 101 gege be ayin ati ado ni 101 ege awa se nu me abi mo lo mo si won ni ina me abi inu me mo de rerin mo na won omo mo si e ma pele o abule ta lo leni ani da dolubonu owo gbe sa ani daddy ah ati awon le muni kilewi ah
daddy a fọlọrun se lẹri a wa nle mami awon omo won yo sere bo dada won se kini they no play o da pe ko ki teyin mo lana yen o da bi pe ko ki London le mo gba yen ko ki white lion Nigeria le mo nsin te mu na sere lowo bẹni jare omo inume leyin inume ni te ba ra sere lori ori ilewe abi ki le pe Facebook iwe te e ko e ka en benu yin wiwi ku wi sare awon eyan e ka so radarada elomi a ka bo si ori Facebook a ka ma wi toju re ori a ka ma so radarada lenu ba to a ma hale wallahi n folon seleri wallahi chete se te ba gburu olorun eti yin aya nawo that is why I am fearing oro olorun te yan ma gbo tolorun ba ba e soro e lo biri dada tolorun ba ko fun e message to gbo leti e lodindi ojo kan mami o ni get ara e oju e ma pon ni ti a ma ho koda woli yen te ba boju wa mo bi daddy kilode wo wa ni olorun ba e soro wa po olorun olorun lo ma po olorun e mu phone number te fi po olorun na wa kari e mu phone number te fi po olorun wa kari e ma je binu e wo e ka nri wa eriwa ni kini ni pe boya tori pe ati ri ori ofe gba gege beyin na se so pe Facebook gba ti Facebook ti o ti ma fun wa ni access lati soro a dupe o Facebook ti fe anybody lati soro awa la sa lenu wa se bi awon kan ni won ra data boda kan lo ti ra data ta ti fi soro yi si awon kan na sa ra awon kan na ra ni 1000 lojo a de beyin lowo won de ra won o ma seregun won seregun eyan lo ra moto to ra moto mejila fun yan lojo kan tede ni ke wa je senator bayi e ma ra moto fun Tinubu sisin eyan na de lo ra moto fun Adeboye to kokunu compound e tele ti o le fa won pastor gbogbo won pastor laso e ka soke 7500 lowo osun won dadada pastor owo osu pastor to poju 25,000 we now say oye depo nikan lo de se pastor e dada to ma fun won ni room pa lo self a de ma san 50,000 fun awon part time e awon fu pastor o da ma fun won ni 80,000 ati room pa lo self redeem won tun ma ni ke lo po wa ni olukoya o ma bo se obe to ba ti dun to ba ti mo won kan rugbon ti e ti church ba ti lami laka awon omo ebi e lo ma lo aka yo ni kuro awon tan ti jo jobe tan ma se ara awon aka gbe ye wa sibe ki yen mama ba ko we a tun lo fi yen rugbo bi mi I know this man is a man of God o wa talented emi mi mo wa lare a tun gbe lo sibi ti o sero eyan na tun lo kero jo elo lowo osun won ibi tan ba tin se deliverance na tin rowo e wa so gbugbu ede wa so wa dode emi o na siri tori pe o le wa ba mi ko ri pe mo gbegbo mo gbegbo lo to antagun ise yaya mi ni o wa nbi to ba fe ragun mu iba o ye de sick be se so pe o re yin yen e wa ragun mu iba ma ta mo le fun yin lofe te ba ti meni to ma ba yin gbe wa bi te wa ma send e fun yin lofe malaria hepatitis atawon be lo ma fun yin lofe aburo ko pastor ti wa oje alagbe an lero ta fi nlo wo ti mo ba te ba lo sori page kan e ri omo ba bi odun alagbo wa ri nbe infection appendix HIV gbugbo e lani awu gba arun o wa nbe but gbugbo omo ye program ti oro ile Yoruba igba lowo mi ni mo de tu dupe lowo Olorun pe gbogbo àwọn èèyàn tán wá bí ayé àwọn kan rí ìtúsílẹ̀ bí mo ṣe ń tú àṣírí ogun yẹn iye àwọn èèyàn kan ṣí ìkan mo sì sọ níbẹ̀ yẹn pé bí wọ́n ṣe ń gba àánú dànù lára àwọn èèyàn ibẹ̀ yẹn la ṣe sọ̀rọ̀ yẹn dé
a o ti pari ede bi kan ngba ta ba ku obi ta nu a wa bo si alagidi ogun monitor spirit la se so lori e a ti soro olori ikan wa to je pe alagidi ogun ni won pe lara pe kan de gba anu danu ebe na ni alagidi ogun wa alara alagidi ogun ta de so ibe ni ogun ijakule wa ti eyan ma mu amubo on rere ta ma bo ko ta ma mu bo omo ta ma mu bo ibe ni egun inu eje wa to je pe eje to ja baba bi baba ba fe oyawo meji ti omo okunrin o ba mura ko ba di pastor to di born again papa sibe sibe o gbudo ohun gan ma taste yawo meji ibi ti egun eje na wa ni inu alagidi ogun iru inu an wakati anu ina lo wa ai ma yo won oro wi waasu ta ti waasu to je pe gbogbo eyin te pe nwo li te pe kini kan o na pada lo gbe oro na tan lo se analysis story e tan lo practice e a ma won dada aye igba kan ta ba ti se program gba ta ti eyan kan kan ta se bere to je won meji meta lo nwo wa a ma won pastor kan tan ba ti se ti wa ma wa yoju wa awon pastor e ma wa wa sori program wa tan ba ti wa wa program wa laarin 30 minutes ta ba ti pari ti wa awon a lo gbe title wa change title e awon na won ma ma lo loru ilo kan wa awa je ka ye awon eyan ma tu ni a o lowo ta fe gba lowo yin igba ta soro eje ibi mo mo eyan tan lo yi pada tan so loruko mi nkan gbogbo oro bi mo se tu asiri e be na na won na lo se tu Kunle Joseph eni di agboje di ale ati apato o wa nle to ba pe mi leyin eto ma ba e soro to ba ti ma bi to wa ma se di e si e o wa nle bi yepe se ta n se ni an ta ni ani office gan yo dara fun yin awa oke awa oka ki n da fa ni o awa o da fa wo a fe tari logun wo se o oruko Jesu la wa n gbadua o bẹẹni o tọrọ ni mi o ni parọ fun yin gbogbo awon asiri ogun wo irin ajo si ilu orun ilu balogun orun ma so to ba je mejeje koda e lo gbe iwe ke ma write e asiko ti si e ja ja yele yoruba ide bi kan na e ja ja oro yele yoruba ide bi kan na so ta ba gba yoruba nation yin tan e ma gbadun mi bi era ni sugba tọlọrun ba ni ka pada sagiju se ri awon oro nla nla awon oro to je pe te ma gbo ti iye yin ma si koda eti elomi o ni ide adua repete ki iye re si ni awon ogun kan wa won ma npe ni ogun ko sese mo salaye ogun kan awon kan wa ogun kan wa mo so fun mo ni ninu awon eyan yi ta soro yi ari eni ogun idaduro wa lare to je pe bo se ba ti gbadura fun to gbogbo to ba ti join mami nkan yen o kin kese jari ogun kan ni e sugbon ki lo wa de te je pe olohun lo yonda owo fun yin te ba ti wa fun yan lowo tan to je pe ohun le ma fi seregun abajo tolohun fi kilo fun emi ntemi o personally pe wo ma wo en to gbowo lowo re o tori mi ran olowo gba o ari pe mo ma so nigba kan pe en to ba fe te je fe te first te fe te polo te fe te kini ke ma send owo ka ma te oto lọlọrun kilo fun mi pe I should go and stop it to ba fe te first ni tan eyan ba ti fun e abi to je pe o tagbo o se bayi to de fe se first fun eyan se bi first lo kunle yi na fe wo ni ojo rally kọlọ mami bodunrin awon mami wa bodunrin abodunrin awon fun wa lowo sticker ta le mo awon moto mo ruwa okada ate na as exercise ako fun awon school now ami mo today awon na gbiyanju ti won awon ati buki awon na gbiwon ti won a fe ra iyo ati sugar lo se ti okun a mo awon eyan tan sanwo na awon kan wa ti won o le ta te ten kobo awon kan wa to je pe pa se n wo moto pa se n debe pa se n repo awon bi bora bi abraham awon na wa nbe ma mi moto de ati buki e mo ye tan ko le ta fi n wo moto lo si ta fi n wo lo si ti okun ni igba tan te ti aga si toju mi o riran ore
won o ma latojo ta tin soro ije eran ti buki e ti eran ti buki lori program yi ati buki o wa bi salet washa ni won awon yen o bota be ni ki se odo temi nikan na se si ese kese na pe na ran mi lo hospital tan lo fo oju mi. Do you know how much they are spending? Oju ko iki o ma fo ese re o ma ge so fun ni 100 million e get out chari. Mo wa lori show, mo wa lori show, mo wa lori show. Te ba wa kole fun koiki. E ti ri ore te se. E lo so fun Sunday gbowo ko le koiki kuro nle. Tori ko ni le ti, ko ni le baba ti e. Iyun ni rada rada. Ma ni e wa lo gbe title. Koiki ma le Sunday gbowo ke won yan ba le lo ma rush won te so. Se ri pe e ri pe o ti e ti sick rap kari e fi mi le o e fi mi le o e fi mi le o o so ra ide yemi my lover o ma bi ja fi mi le o o ma bi ja fi mi le o emi ko lo lulufe koiki fi mi le o koiki won na fi won le o ma pe koiki o le wa bi bayi lale tori a ma wo mi sale to ja pe omo babi odun ah pastor wahala yi po o to ni won ni ku to poju gba eni owo lo pa ni fun ni alawo alawode alawode ki le ni aduni dayo se o aduni dayo why are you mo po aye je ka ma ti sa lo aduni dayo. Why are you going as you are never good as you never good news for yourself? You ko ye bi o e mo pe ngbo yibo e da kun e ma ko yoruba o ki si ma ri ka eh ah ah binu si won ai ma si kolonda mu eda o oro won lowo oluwa lo wa abi abi keri sola mi o binu si won jare ai ma si koni pastor you too watching yeah me my lover family beni e mo gba tan wo gbe o ma bi ja fi mi le o emi ko lo lulufe iwo lo lulufe mi moji moji my lover okay the title is moji my lover koiki fo mi le o abi abi koiki ni koiki koiki ki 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 fi la fi mami wa le o e fi mami le o e mo pe mami mami de re o ore mi ni o tight friend mi ni mami yen o tight friend mi ni o ore mi ni won tugbo awon se n to bi mi ninu ni pe mo so pe gbogbo eyin obirin pata iya mi ni gbogbo yin o ni o je ki mo bi mo se fe ba won wi sugbe alaso alaso were tan pe alaso were iyen gangan lo ma ka buku tori pe ti won ba ti o ba lo soso kuso iya yen o ni bota lati wa ma win to win sugbon e so fun ti esu ti chigidi ba fe te ti chigidi ba ti fe te oni kan gbe ohun lo sodo ko lo we ti chigidi ba fe te e so fa laso were eni chigidi e ba fe te ko lo sodo kan gbe lo sodo ko so pe kan gbe ohun sodo fe we ohun le mi ati e Musayo, well, you need my personal number. Nah, long, long, personal number. Me long, long. Abe abe Jimmy Gbe, Emma Jimmy Gbe, we dapo. Emma Gbe dig binya jule le meta. Ele abe Jimmy Gbe, insi le safu nyifa. Aye, teba fe pe mi number tele pe mi siri. 081 37
08 1 05 25 82 081 37 Aduni Bada Sengbo Busi Busi, you are not comment again. No, Busi, oh, comment ma o chan dani. Joke boduni. Awon mami ti mo so ni yen lekan. Awon mami boduni. Awon lo fun wa lowo poster. Ije egbo kan bo tari. Kan na gbogbo enu ni mo fi so. Bi mo se so yen sin won ma ba mi ja pe kilo ti mo so be. Mo lo ni lo je ki ba yen wole enti ti tete aye so. Won se poster. Sticker. E mo ye sticker ta se won mu exercise book le. Won ma tori ti e bota kama pokino sikiri kan ni awo to fun won lo ni onje awe ta jo gba tan a ma ba se ra bon fita ati ni lo fun mi o na la gbe lorun yi eri ko ki bo se gbe o n pariwo e ro po isi kiyan ma soro ko ma wo bebe eyin wa la be esi ko si ni Nigeria na koyi ki fiesi o fi gbadun le lion white lion kini un funfun kuro ninu abe buba e wa bi aja yin wa fe wale ekun se mo pe ma fe jewe ni eyin ma e mo ya du atare ma gba loke okun awa ti baba lawo yin ti ala fa yin ti pastor yin to ngoke to ngan pata mami o ma ba yin gun awa ma gun fun awa ni leni a ba fe moruko ya yin a ma ma ta de fe ma ti baba yin a ma mo ibi ta doko si na la ma ti so fun yin ibi ti mo ri te ti mo joko si ni ma ti so abo tori pe o ti ri mi ti mo ti wo short trouser leni mo se bi koiki ni mo ma pe mo fe soro yen lo je ki lo wo short trouser bi ti koiki mi se ran riro o te ba lo se mi na ma ni mi to yi eran to yi na pe ni na mo wo awa o se je po je yo bi ti e o awa o gboro fe nu se nkan osu boya o de fe nu se nkan osu no ni ti akoko ligi ba sogi a ri so to ba so apata inu a se je ni o ijo ti eyin ororo ba dari sapata ojo na ni fomi nu re won awo e ma ba je ni mami abi anti ki na fe pe yin alaso kaso oga stop nonsense are you hearing me stop rubbish awa ki se sabodu abi ki le pe won an se awon tembu awon te fi nta yin an se won o mi se won woli te mu sere o to ba soro go straight to your point and speak a good word to Yoruba nation ti koiki ba se yin e pe koiki 101 eja labele e ma wa tori pe koiki ba yin jabo bun yin ke wa ma soro radarada si Yoruba situator abi awon Yoruba nation o ma leyin o ki mo wi oro yen ma leyin yo leyin admin mi o fight yo mo se isi ti ni o to mo ti te o ko se ko sa pastor don fight sa mi o fight you admin mi fight you remove that your comment I'm not fighting mi le fight lai admin call number yen jade 08 1 37 05 25 82 Oh yeah, besita. Wada Emmanuel, era anuga. Ugonya phone. E o ni sonu. Busi o dami long. I'm talking to Busi. Busi ni mufa bully bai. Abiba wo. Busi to o basi dami long. Iwo ni mo ma besi. Ba we bai. Ama jansi si. Busi. Oya dami long. Mufa ni comment ye o. Abi wo lo nji alaso bora. Abi kina pe. Se Busi lo nje alaso Busi lo nje alaso adua ni Taiwo ayo dele wa ranu gba Aje ma lo lewa e ma ba ko ikija o
Aha, admin, God bless you. But Emmanuel, God bless you. Ben, I'm a blogger, that long your blogger. Emi o ma blogger ri blogger to ba fe parun lojiji to fe to fe foju sunkun awon omo e o lo ma tuku to ma so pe ile yoruba o ni lo tori awon kan sunkun omo won awon kan ri won po omo won loju won awon kan won po omo won sun loju won te ba ya kuri ibi kan ya kan lo gbe video tan de mo omo e tan de ba sun loju e ah ewo ni naun. Me gbeja anybody. Me gbeja Koiki. Me gbeja Sunday go. Ṣugbọn bi ti mo mu oro temi lo ni pe ko Adeboye o je nkan kan. Ti Adeboye ba je bi kan kan, gbogbo eyin o ma redeem. Pata ni mo challenge. Nibo ni won si Father Yomi si? Ejo Shoma redeem one bi. Gbogbo en te won te ko history redeem. Te de ti ka redeem history ri. Ni bo ni won ni where bo ni won bury Father Yomi si? First answer. E to ba kokko gba ma sure fun e. Mo ti daruko be lale. Ni bo ni won lo si Father Yomi si? Ni bo ni won si Father Yomi si? Cherry Dream Company Abondo Abi bo na ti bere ibi tan ti bere ibe na sisi Where is the Father Yomi Berry Grand? Awon omo baba Adeboye melo le mo ni America, omo baba Adeboye melo le mo ni USA, ni United Kingdom, melo le mo ni Germany. Ikan lo ku si London yin. Okay, omo Father Yomi melo le mo la America, omo Father Yomi melo lo wa London. Idahun ni e da mi lohun. Se iya to n gbe korodu yen. Ehen, e se jare. Atan cemetery. E ti ri. Atan. Atan. E jo ibo lo n jatan. Ibo ni atan. En to ba matan. Kote wan. Mu fe bere bere. Atan. Laye dudu. Loju dudu. Atan cemetery. Aduni da ye. Yes, atan. Ni bo ni atan wa. Yo ke bodun ni eh eh eyin matan e se jare ayin ara afo e matan Ogun State alagbale Adekunle. Yes, e ti mo Ogun State side dibo bawo lo se jina si redeem camp to oni anabekuta lo wa ona di roko lo wa ta lo dara po bayo. Afolayan Peter, ori yin oni buru sa e ra anugba. Busi se yaba na sisi se yaba na sisi abi aba apa o si aba pa otun atani atana lo si won si. Ejo ni boni se ma Berry Grand yen ijo wo ni awon lo sibe tan la lo tun be se afi kan se praise night afi kan se camp afi kan ma se wotu university ta ko fo redeem kilo de ti won fi so ruko Father Yomi e to wa ni Maduguri e se pe ni Father Yomi. O te ko si ife wara
ikoyi atan ese ese mo awon yin agbara ejo ni first ife wara ti oni ti baba Adeboye ko hotel to ko si fewara won o se pe ni Father Yomi she belong to redeem Yetunde mayo mi namesake mi God bless you mayo mi e ma ka bo e ma ko jo meta Mami Yetunde eku gbadun I dey feel you God bless you se Jonathan good luck ni ti yin abi kini nbe adegbite ade luwoye abiodun only daddy please is okay sir mo ti dake o tori mba ni ka ma bere bere lowo wa te ni ka ma bu won won mo bibeli ni ti wo ba mo otito oni otito yo se kini o yo so dominira Okay, that is Baba village. Ondo se village e ni baba Ondo ni ba Ondo mo ni se village e ni yen ni ah e pele o Akida Yomi Benny, thank you. I think his name is Akida Yomi, sir. It's not Father Yomi. Okay, God bless you. Akida Yomi ni e ma binu Akida Yomi Ise Father Yomi, Akida Yomi, sorry. E se jare. Ayin kan ti mo fe ke ma se fun mi niyan. Olayinka Ayodeji, loruko Jesu. Orire oni buru. Mami good luck yen o de faye yin le aye yin o ni je bad luck loruko Jesu ta lele na palomo ibiola oni se ijo olorun na lo nko hotel no ki so hotel o guest house ni o e lo fe wara ke lo wo Mami, 2,000 pounds per day. Abi pounds, he called it 250,000 naira per day. Hello, hello, baby. 250,000 per charlotte. Any come up with GOE? Owo university, almost 2.5 million per semester. Shiru elemeta. 3 semesters, 2.5 million. That is 7.5 million. She, Baba mi riru esan ki toku, ko toku. E jak bag be e jari. Mami e jak pade. O she kati toku pade la go kan le ni. Fwa krenshi adwa. E jak pade. Wote babe ka jok she prayer la lei. E darapo mami tori mo fe lo fara lele bayi afolaya mo sora se saye re loruko Jesu ori re oni buru agbara ma je mu ati pe ko ba oririn adu gbogbo ibi to ba de laye oni toro je mo soro ase gege bi woli olorun lateni lo iwo okunrin yen alagbara to ba fa ofi gagbaga ile agbemi loruko Jesu bi owo okun o ba duo
lateni lo owo ire ati anu re oni duro loruko Jesu ile oni mo kiri o mo se o ma ra yo kin da duro iserere re aye oni da oduro wahala anu gba be logun orun wi o Jesu na agbara wa baba ona to ngbo mi e ja jo pade ninu adura loru eni special prayer vigil fun gbogbo eniyan latago kan sago meji o ma lagbara pupo akoye en ni mo gba pe ogun to lale wu saye mi ogun to lale wu si aye mi admi ba ngbe sita ogun to lale wu si aye mi mo gbadura ogun to fowo fa abi to ba pade laarin osan gangan to nfara ni o loruko Jesu ina Olorun ko gbe mi be loruko Jesu lati bi osu meta a ti se fijin last year December lati se fijin last abi January okay sorry January a se February a se ni March ju awon Yoruba nation ta tu ji se laarin o sorry mami fellow farale arati re ra lataro abeokuta lawa ka to tu pada seko ona abeokuta o de da gugu e lori gbagu gbagu ton won kan ni ka ma lo nle yoruba on ta ba ni ka ma lo emi won na ma fi di fun wa awon na ma bale lo oruko Jesu ogun to lale wu saye mi e ja jo bara pade leni lago kan sago meji Nigerian time o ma lagbara pupo a pe ni environmental prayer no stopping tabati bere tabati korin tan bayi mami ko ni stop amini tori awon boda egbe okuku awon boda aje osu aje lebologun ogun orun ma ja won wale loruko Jesu e ora anu gba Abebu Ola Ojula e pe mi wole e dakun e pe wole sori number yen ma le gbadura fun yin time ti lo loruko Jesu anu Olorun a le de duro fun yin o e rogolo e ra anu gba ya anu Olorun yo sele laye yin ba se n lo Olorun ma ba wa lo eyin te tu da ma tu ri aye lati darapo ma wa lago kan yen loruko Jesu ori yin oni buru e oni toro je e oni toro mu e oni toro na o e oni toro wo Olorun Eledumare ko bukun fun yin gbogbo en te ti dase to ile ni loruko Jesu gbogbo Olorun ko dase aye yin bra Paul tan ra data fun wa lale yi e oni toro je o e oni toro mu e oni toro na e oni toro wo gbogbo Olorun afara yin se gbogbo ile yin oni gbe fun rere oda ito ki da han oda irun ki da ori oda ekana ki da owo oda un rere oni da yin e rogolo be le mi mi ma wi be logun orun so Jesu na agbara wa ami loruko Jesu e se o e fi ko iki le o je o saye re oruko Jesu e oni subu Olorun oni majem yo wa pelu emi yin o yo si wa pelu emi na emi mi na e jajo pade lago kan admi ba mi te jade ogun to lale wu sinu aye mi ti re ogun to lale wu akole program yen niyan e ba mi lo sori YouTube mi e lo subscribe sibe ete kasibe bo ba de se nte pa fowo re se nkan rere laye o ni be won ba won fowo mogun je o be le mi ma wi be logun orun so Jesu na agbara wa a be o fe pe mi abi o fe ni olala kan ko yi o fe ni ebe adura to fe ka jejo gbadura po abi o fe wa ri wa fun counseling pe mi sori number yi 082
0244-5705-5803. To ba lo, e si e ti wan pingi, ti bo da Emmanuel yi, 081-3705-2582. Aura amigba, yo dara fun yo, God bless you all. E da jok padi, lago kan. Baba je ki rogulu lo so fun e pe wa rogulu nje ta ba re ni keni ti a ti bu abi a soro si ki oluwa ki o dariji yin ko si dariji awa na bibele so pe won o fe ku elese bi ko se ko ronu pe wada lo dara o era anugba o olorun a wa pelu yin God bless you bye for now up your urbanation no going back ile yagbe wa o ko ni gbe osika o da